Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button. Ẹni mọ̀ kí wọ́n lọ jẹ́ gbà, wọ́n ò bí ọkùnrin náà dá. Ọkùnrin bọ̀ ọkùnrin àwọn tí ń bọ̀. Ìmọ̀ ní tí ń bọ̀ tí ò lókun lọ́rùn. Níjọ́ ní ìtọ́kọ̀ mi dánwò sẹ́, mo gbóná mo sí ẹ̀yẹ́ ní bàbá. Dèmi Ayọ̀kaba ni wọ́n ò bí ọkọ̀ fún mi lọ́dẹ 1000. Sit down, my friend, wọ́n gbọ́dọ̀ sit down. Mọ bọ́ ní ọ̀sọ́bẹ̀ ẹlá kò jẹ̀mọ́ bàbá tọ́ba yìí dá yọ padà sí èrè àmọ́ nǹkan ni ó sí èrè ọmọ náà bá ṣe wèrè rẹ̀. Allah bí ìyá bá já ọmọ yìí sí èrè ọmọ yìí padà bá sí èrè táì. Bẹ́ẹ̀ ni obìnrin tí wọ́n dá sẹ̀dí àfọkọ rẹ̀ o ti já àmọ́ wọn kà balẹ̀ wèrè tán bọ́ wá sí ọmọ rẹ̀ ń bọ̀ wá sí. Pẹ̀lú ògo ọlọ́run yóò jẹ́ rọrùn. Bẹ́ẹ̀ ni mẹ́jà o ẹ mẹ́jà. Bisimilahi rahmani rahim. Ami. Wa bihi nasta'inu rabbi zidni ilma. Ami. Wa idh yamkuru bika alladhina kafaru. Ami. Liyusbituka. Ami. Aw yaqtuluka. Ami. Aw yukhrijuka. Ami. Wa yamkuru wa yamkuru Allahu. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. آمين. الحمد لله رب العالمين. آمين. الرحمن الرحيم مالك يوم الدين. آمين. الحمد لله رب العالمين. Amen. Ar-Rahman Ar-Rahim Malik Yawm Al-Din. Amen. Aba toga. Akiramakumullah. En oro re ba tope. Ti o si jope lo. Ti o wa jade ko nu ope. Tore en oro re ba ti jade ko nu ope oro re ti baje. La ilaha illallah. Ohun le ti ma so poro ohun tope to jope lo. O wa ti le jope lo oro re baje nu. Iya lokan o. En oro re ba tope to wa si dede ope ti o jope lo ko pa alhamdulillah. Alhamdulillah. Afa toga. Anasala won ba yin si. Ami. Eni tanu re ba gba ope ni ayin. Han. Bọlọrun ba sori fun wa lawa ta se de Yoruba. Ita dupe fọlọrun a ma bọ lọrun dasa ti oda. Npe. Wallahi enu nko gbo ope ni. Awon malaika n fesi fohun na pe benu re oba gbo pe yo si gbekun. Ebi yo si gbekun. Beni. Eni tanu re oba ni gbekun ti o gbo pe ko pa alhamdulillah rabbil alamin. Alhamdulillah rabbil alamin. Aleikum ki ati ge Olorun ba se ba Nabi Muhammad sallallahu alaihi wasallam. Awon yawa Nabi Olorun ba ke won si. Amen. Awon sahabi re Olorun ba ke won si. Amen. Awon ma Nabi Olorun ba ke won si. Amen. Awon tabi Olorun ba ke won si. Amen. Nabi Muhammad. Amen. Wala amina. Amen. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Eni ba ke wa ladabi. Aladabi. Abeyan ke wo mari kazi. Mari kazi. Abeyan ke wo abu aji. Abu aji. Abeyan ke wo akunleke. Akunleke. Ti o si gbe wa lese ni kankan. Ti soko lawa yo. So gbe di pe. Olorun lo se wa ni gbini gbini. Gbagbiyan so kona Muhammadu. Olorun lorun ruka gbi sugbe pe lo. Bẹ́ẹ̀ rẹ̀ jáwọ́ ló ṣe bẹ́ẹ̀kọ́ ní bẹ́ẹ̀kúta jáwọ́ lẹ́kọ́ lè dùn ẹ̀mọ́ máa ní ajáwọ́ lé wàlọ́pọ̀ bí ẹran. Àwọn afáwa ò ní ra burú. Ẹlẹ́ha afáwa kò ní jìyà wá náà ti wọ̀gọ́ káwọ́ máa ní ra. Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹ̀yẹ. Torí pé ayé ò lẹ́sọ́ tí ó ṣẹ̀yà rẹ̀. Kódà bá gbogbo lọ sóhun lẹ́sàn-án ẹyẹ. Bẹ́ẹ̀ rẹ̀ jẹun tán a ṣẹ̀nu mìírí. Ọ̀rọ̀ yìí yé. A ṣẹ̀nu mìírí bọ́dí ẹ jẹun tán abẹ́dùnú lẹ̀ wá lọ́run bá ṣe wá lára yìí mórè. Ọlọ́run bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n. Àgàgà kò fún mi lẹ́gbẹ̀rún ọkàn apá ní afá mi ni o sì mọ̀ ṣe. Ọlọ́run bá wà lò kó. Kòrónà pa. Kòrónà ọkọ̀ oṣù pẹ̀lú àjẹ láti àmàmà jẹ kóró páyé rẹ̀. Ọlọ́run bá wà lò kòrónà pa. Kòrónà ọkọ̀ oṣù
ẹ̀rù àjẹ́ láti àmọ́mọ́ jẹ́ kúrò páyé rẹ̀. Kàmá mi ṣe rere ní ilé ayé. Kàmá mi ṣe rere ní ilé ayé. Kàmá mi ṣe rere ní ilé ayé. Kàmá sọ̀rọ̀ ṣe rere ní ilé ayé. Kàmá sọ̀rọ̀ ṣe rere ní ilé ayé. Kàmá mi ṣe rere ní ilé ayé. Kàmá mi ṣe rere ní ilé ayé. Olùsè wọn ní gbinigbini kágbìyànjú ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ ọlọ́run ju kágbìyànjú gbẹ̀gẹ̀ ńlá. Ọ̀rọ̀ ọlọ́run ju kágbìyànjú gbẹ̀gẹ̀ ńlá. Kúlú wa dáwọ́ dídì kan, àwọn àbá ni wọ́n ní ọ̀tún kẹ́ ọ̀tún gẹ̀, ọ̀tún yọnu ọlọ́run, àánú ọlọ́run, àfẹ́ríjìn ọlọ́run, ìfàyàbalẹ̀ ọlọ́run, ẹ̀yà fẹ́ fọkànbalẹ̀ kẹ́ sún Ọlọ́run bá fikún fáwọn àfáà. Bẹ́ẹ̀ bá kí tó bá dá tẹ̀lé òsì ní ìbàjẹ́ wọ́n ju Ọlọ́run. Bismillahir Rahmanir Rahim. Kúlù wàllọ́hu ahad. Allahu samad. Lamu yalidi walamu yulad. Walamu yakullahu kufuwan ahad. Amin. Ọlọ́run bá ṣàjá sọ dáadáa. Ọlọ́run kò jẹ́ gbẹ̀lẹ́gbẹ̀lẹ́ mọ́jà ṣubú Ọlọ́run. Amin. Olewo kò tó lọ. Àkọlé wa sí wa ní ìrọ̀lẹ́ yìí, ìyàwó wọléwò kò tó lọ. Ìyàwó wòléwò. Ah. Ajásùn bọ̀ mo kí ọ. Gan. Èyí wọ̀ parí ìjà o. Ìjà wa pẹ̀lú rẹ̀. Jásìn pẹ́lẹ̀. Fighting continue ni. Tọ́. Jásìn lọ o. Ìyàwó tí ń fẹ́ mo kí wọ náà. Tọ́. Làbákẹ́ gbà kan ní ń fẹ́. Kọ́lẹ̀. Ọkàn lóhùn lálarí mi lẹ́mẹ̀ta ń jò ní. Ìyàwó wòléwò kò tó lọ. Wòléwò kò tó lọ. Ẹyin ìyàwó méjèèjì ẹ wòléwò kẹ tó lọ. Bàbá ní kí ìyàwó wòléwò. Àbá àtọ́gà. Àrùnsọ́lá wọn bá yín. Ami. Ẹyin méjèèjì. A máa fẹ́ kóbìnrin wò ìyá tó bí. Bẹ́ẹ̀ni. Ìyá dáadáa ni ìyá yín. Ìyá dáadáa ló bí yín. Ìyá re. Nínú àwọn obìnrin tó ṣe bí tọrọ ọmọ láyé ìyá yín jẹ kan. Bẹ́ẹ̀ni. Aláàánú ni ìyá yín. Masha Allah. Èèyàn yé èèyàn ni ìyá yín. Ìyá yín rọ̀ lẹ́gbẹ̀ẹ́. Ọmọlúàbí ni ìyá ọmọ àlùbáríkà ni ìyá yín. Ìyá yín ọ̀kẹ́gun yára. Alájà Adélé ní Jòkó yìí. Kọ̀kẹ́gun yára. Ọwọ́ jẹ́ kálukú ọmọ patronize ọ̀dọ́ ẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ ìjọ tí bá ti máa ń lọlé ọkọ. Anabi Muhammad. Sallallahu alayhi wa sallam. Nẹ́jọ́ ọkọ̀ ànábì ò sí ìyá yìí. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Ọlọ́yin sàábẹ̀ mi. Ẹ bá ń sọ fún Fatima ilé ọkọ nílọ yìí. Ẹ bá ń bá Fatima sọ̀rọ̀. Ẹni kọ́ máa gbẹ́rù mi lọ torí Ọlọ́run. Káyì. Ẹni Fatima máa gbẹ́rù mi lọ. Kọ́ máa gbẹ́rù mi lọ ilé ọkọ ẹ̀. Níjẹ́wà sí ìyọ́pọ̀. Níwọ̀n bàbá ìdá sí. Kẹ́lẹ́bàlẹ́ bá orísúmádé níta. Ajára Màtí àtajà Amina. Bẹ́ẹ̀ni. Ọ̀nà ẹ̀ bá ń bẹ Fatima. Kọ́mọ gbẹ́rù mi lọlé ọkọ ẹ̀. Àwọn sàábí ní Fatima ẹ̀rù bàbá rẹ̀ dà. Ó ní wọ́n gbẹ́rù Alhaji. Wọ́n gbẹ́rù wọn. Ànẹ́bì náà. Fatima lòun ọ̀gbẹ́rù ànẹ́bì ní ẹ̀ bá ń bí ẹrù mi ń bẹ lọ́wọ́ rẹ̀. La ilaha illallah. Amina pẹ̀lú rahmatulahi. Ẹrù Alhaji Alausa bàbá yẹn má gbé lọ́lé ọkọ. Ẹ má gbé lọ o. Ẹ lọ́lé ọkọ sọ́ọ́lẹ̀ yìí nìkan ni. Àwọn sàábé wọ́n dààmú. Fatima ń sunkún. Ẹ mọ̀ ayé àwọn sàábé ní yàrá sùlọ́là. Sallallahu alayhi wa sallam. A fi ìyá wa àti bàbá wa ẹgbẹ̀rẹ̀ ànẹ́bì. Kí lè rù tí Fatima ń gbé lọ ilé ọkọ ẹ tó ní kẹgbàká ìrọwọ rẹ tọrọ àbí Fatima ọlọ́run ọgbà líkìmbà ọlọ́run ògbé nǹkan kan ògbé fìlà àbí Fatima ọlọ́run ọgbà sọ ọlọ́run ọ̀kálàwà ní. Àbí Fatima ọlọ́run ògbé bàtà ní gbẹ́dẹ̀sùbà àbí Fatima ọlọ́run ọ̀kálàwà ní ànẹ́bì ní ìfọ́bàtà bá mi. Sallallahu alayhi ìyá mi jẹ báyìí ẹni kò gbé lẹ kọmọ gbé lọlé ọkọ ẹ. subhanallah. kí Fatima tọ ọmọ ẹ̀mí Muhammad kọ lọlé ọkọ nílùú ẹrú ọmọ aláìjámọ̀ kankan. la ilaha illallah. ẹ̀yin méjèèjì ọmọ alájà aláwùsá bàbá yìí tó báyìí nínú ìlú ẹgbẹ́ lẹ.
olowo baba mi egbe ile gbajuma ni ya mi egbe ile ese ba mi kalu egbe ile ese ba mi ka gomina egbe ile alagbara le ya ko ba mi won wa egbe ile e wa lo le oko yin ni lo ma lai jama kankan le ba gbadun olohun wa ma daru ya o man all right why don fikit la fi be ba gbegi baba yin se to lo le oko e ni joko le oko o ka fi ole wa ma daru ya o man ramata lai ramata waida anfiqti la fihi okay o fi ole na wa ma kullu ayami li fata bi sawa'i bati mu yu mu kana mu mi na ko to kan yu ida lam tastat eyi awu be ida lo li oko ida lam tastat li rusi idafu an oloko ya mi ni wo ramatallahi ya kewu atara ya mi na oko bi mi nu eyi meje ida lo li oko baba yi to bayi e gbe le iya mi le fa o le kana e gbe le kai e wa lo le oko ni lo eru o ma le jama kankan ke le ba gbadun olohun ke le ba gbadun olohun e ma le je gaba loko yin leri e ma fi meti to le baba yi e ma fi hale moko e ma fi yan ko je e ma bo mo le e gbe le ke lo wi ita lam tastat all right li rusi dafu an yes fa saburan to fa saburan all right li rasi yati wa hati saba okanu elekeji ke to lo le oko e wo lewo gbogbo yin le baya igbe le study won be ni e ma wa ma yin alaja siliva oka oke odiju idalem tested li rusi idafu an ke to lo le oko e wo lewo gbogbo yin le baya igbe be ni e si ma baba yin e da ma dada e ma baba to bi dada e wa wo lewo dada ke to lo e wo lewo ke to lo to ma se ki mama to bi yin alaja mi na ramatallah ti mama to bi yin to ba je obi ti baba yi gbadun e to ni fokan bale lori e to ni fokan bale lori e kilo wi ida lam tastat all right li rusi idafu an fa saburan to li rusi yati wa hati saba fa mana lal munafil ash illa gabiyu li qaumi all right a on fatin on tagaba eyi ti ma ina ni laye iya yawo ope ko to joko le o tun joko wa ti awon iya mi le ko ti agbadun lori rona de ni gbogbo e eja agbadun e ah ah a se raba nisa ma lole ngo binu ita lam tastat li rusi idafu an eyi yawo meje jita lori oko fa saburan li rusi yati wa hati saba e wole wu dada mama to bi to ba jo bi ti baba yin gbadun re baba yin fokan bayi latare yi baba yin dunun latare yi baba yin succeed latare yi e ma be yin abade ile oko yin e ma gbagbe se iya yin to se ti baba ti fi ni fokan bale lare allah e ma gbagbe e ita lam tastat to ba se ke baba iya yin ba je nkan ti baba ma leji ti ogboro pariwo pe won o si ro ko won ori ko abayi baba to pe iya yin ba je obirin ti baba yin ma leji ti ogboro pariwo abayi baba beyin ba dile oko yin e ma se bi ti iya yin ko ma yo yin lese ele ita lam tastat eba li rusi idafu an baba dile oko re cause awon ipe kan be ko gbajimo tan ma nse lobi ni ma lori oko ko won se won lo ni pade leni ni ah ah ipe to pade ni ko bi o ba pade leni ni ko ni pe nle oko be ni na abi ko pade njo mo fe ni soro re ah ita la mutastat eba li rusi idafu an ye ma pade njo fe ni soro ye ni be a baraja te yen gbe ni ni ye ma gbe ni li rusi idafu an eh ya o mejeji njo ti agba mara ba fe tan mo yin lowo kai o abai baba ha mo se suru fokunrin to ha mo ro fun to ha mo se gba fun to ido ti agba mara yin ba fe pin ido la mu tastat ti pari o ba ti ka li rusi idafu an lati le gbe problem re ku o fa saburan suru loka o fa saburan bakunrin ba se daju baba se suru fa saburan bakana kola yan olohun yan mo kaliku lototo ni fa saburan oyin fe lomi iri okunrin o ni yo leri oko amako ni leri omo fa saburan abayi baba o njo kole lemi wa je ko ni jeun omo ni fa saburan elemi wa jeun omo amo ko ni jeun oko fa saburan afelo mi o jeun omo amo ni jeun oko fa saburan gbogbo en ta ba ka kole ko ni jeun oko boko ba je multi billion lia ko ni mo yo daju eju kinu lo boko ba je multi billion lia ni mo gbogbo nigeria tani ko lowo to bo ba yin o njo okunrin o ni jeun re ko ni toju re fa saburan
gbogbo obìnrin tó bá sàgbà kọkùnrin tí ọtọjú ẹ bọ bá tó wá ṣe sùúrù ó tọ abàtà àwọn ọmọ jẹ káyì báyà tó ọmọ lọyàn ọyàn tọkọ ọwọ pàdé ọkọ tí ọtẹ fẹẹ rí ọ sójú bàbá gbégbà ọmọ gbé bàbá gbàwọ ọmọ gbé bàbá sọrọ ọmọ sọ bàbá rin ọmọ rin àbá yìí bàbá bàbá wúkọ a ní kò ní pa ó kò sì ní fi ọlọrun lẹ ìjọba pẹlú kò ní gbà kò ní pa ó kò sì ní fi ọlọrun lẹ ìjọba fọnù bọrọ ọkùnrin lórí nù bírọkọ bẹẹ lọba ní àbá yìí lọlẹ gbàgbà jẹ pé ọyàn oúnjẹ ọkọnù oúnjẹ ọmọ lọyàn wá ṣe sùúrù fasabura bọba ṣe sùúrù pẹlú ẹ akáni kò ní fún wàrà kò ní tẹ wàrà rẹ nù fasabura o lè tó pàdánù oúnjẹ ọmọ látara rẹ fasabura ẹ ṣe sùúrù lọkàn. rírọ̀sí ìyá tí wàhá ti sábà. àyẹ̀ fẹ́ lomi oúnjẹ ọkọ ní òní kò ní jẹ wọn mọ bọba gẹgẹlẹ tọba da ọkọ ni mo fún ọ ni mo fún ọ ni 5 million gẹgẹlẹ tọ gẹun lẹni kọ gẹgẹlẹ 5 million yóò sì transfer lójú ẹsẹ bọba ara ni musẹ ọkọ ni 2 million fẹ ni hun bọba sọfẹ ọkọ ni jalọ sọpraji mọra gbogbo ẹpa fún ọ lónìí bọba tọ sirisiri ọgá ni mọtò tó mọ gàwálẹ wọ ló ní mo fún fún ọ. ìdá lẹ́mu tẹ́sítẹ̀ tẹ̀. bí o ti ma jẹ bí o ti ma jẹ ń jẹ ọkọ bá tilẹ̀ kú yọ padà mu gàrí ẹ ìgbádùn rẹ láyé ọdọ ọkọ lọmọ kò ní jẹ wọn mọ ni. ìdá lẹ́mu tẹ́sítẹ̀ tẹ̀. gbogbo ẹni tá a bá kàkọ́lẹ̀ pé ọmọ gbádùn oúnjẹ ọkọ tí ò ní padà gbádùn oúnjẹ ọmọ tó bá yá ẹyìn àwọn méjèèjì ní gbàdábà fún yín mọ́ra ẹ bá tẹ̀lé tiẹ̀. ẹ má bọ tiẹ. yọrọ àwọn àbáni mọ kí wọn lọ jẹ gbà wọn ò bí ọkùnrin náà dá. ọkùnrin bọ ọkùnrin àwọn tí ń bọ. ìmọ̀ ní tí ń bẹ tí ò lókun lọ́rùn. níjọ́ ní ìtọ́kọ̀ mi dán wò sẹ́ mo gbóná mo sí ẹ ní bàbá. dèmi ayọ̀ kaba ni ẹhẹ́ wọn ò bí ọkọ̀ fún mi lọ́dẹ 1000. sit down my friend wọn gbọdọ sit down. mo bá ní ọ̀sọ́ bẹ̀ ní lásán 250,000 ni. bẹ́ẹ̀ni. ẹyin lẹ́gbàá wà á yọ padà sí èrè àmọ nǹkan ni ó sí èrè ọmọ náà bá ṣe wèrè rẹ. ọlá bí ìyá bá já ọmọ yìí sí èrè ìyá ni já ọmọ náà padà bá sí èrè. káì. bẹ́ẹ̀ ni obìnrin tó máa ń dá sẹ̀dí àfọkọ rẹ̀ o ti já àmọ́ wọn kàn balẹ̀ wèrè tó ń bọ̀ wá sí ọmọ rẹ̀ ń bọ̀ wá sí. pẹ̀lú ògùn ọlọ́run yóò jẹ́ rọrùn. bẹ́ẹ̀ ni mẹ́jà o ẹ mẹ́jà ẹ gbọ́dọ̀ já wọ́n bá ní já ìyá mi náà ò sì já mo jogún àìjá yìí nílé ni fi wá lẹ báwọn ẹ má tẹ̀lé tiẹ̀ nítorí pé wọn kàn gbádùn ọkọ ni kò ní gbádùn ọmọ. káyì àyàn fẹ́lọ́ mi a ní o ní gbádùn ọkọ ení o ti ní gbádùn ọmọ o di méjì àfẹ́ yìí bọ́ bá padà gbádùn ọmọ ọlọ́mọ tí máa bẹ lọ́dọ̀ rẹ ni gbogbo ẹ̀yin jàmọ́ ẹ lọ tọ́ ọmọ ọlọ́mọ kọ́ yanjú. ẹ tọ́mọ ọlọ́mọ kọ́ yanjú ọmọ ọlọmọ ni ẹ tọ kọ yanjú torí pọ ọmọ ọlọmọ ni ọ apresẹti ọmọ rẹ o ni apresẹti ẹ. bẹẹni ọlá bó ti rinu bó ti rinu. bẹẹni gbogbo tọ́ bá se ọmọ rẹ alẹ́ tọ́ ya mi tọ́ bá mi ni. ẹ̀tọ́ bá mi ni wọn gbọdọ̀ mọ se. àwọn tọmọ ọlọmọ bá ìdè yàn bóyá iná parasa ọmọ rẹ dìyàn lọla ìṣá ọlá ìgbọràn mọ́sánjú lára wọn gbogbo tí mo dà lónìí àwọn tó bí wọn ni. káyì àti gbogbo tí mo dà lónìí àwọn tó bí wọn ni tẹ́lifí wọn sẹ́rú àwọn ọmọ yín ẹ kàkọ́ ẹ afa ẹ dájọ pamọ́ ni. ẹ dáa ẹ sì ko. tọrọ ẹ mọta ni ọ sẹyìn bá ọmọ tẹ ẹ bí mo ọmọlọmọ ni ọ sẹyìn ẹ mọ. ẹ lọ tọ́jà àwọn ọmọlọmọ tọrọ ẹ mẹ́ntọ́ sẹyìn. àbá yìí bàbá bá ọba ṣe nǹkan millions fọmọ tó bí ojúṣe màmí ni ókè ojúṣe bàmí ni. bẹ́ẹ̀ni. àwọn fọmọ ọlọmọ yóò appreciate ẹ yóò mọ rókì láíláí. láìláìlá gbogbo tí mo jẹ lónìí àná tọ mi àwọn ni gbogbo ẹyin tẹ mọ ń da àwọn ọlọmọ pọ mọ ti yín tọ a mọ kí n kó oríire. alhamdulilah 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 òní lè wí sóhun orí bẹ́ẹ̀ ṣe. alhamdulilah kọ̀rọ̀ ọmọ ọlọmọ tọ́ ìfọmọ ọlọmọ sẹ́rú àwọn ọmọ yẹn ni bí ọdá dúdé bóòlù ojú wárí nísì bóòlù orí fún ewo gíláàsì jáṣẹ jí mú mi tàgé àlù àlá. ó ti yọ gẹrẹ ilẹ̀ ti sú kọ bẹ́ẹ̀ bá ti lágbára àti gbé pọ́blẹ́mù kó fúnra mi. fasabura sùúrù lọ́kẹ̀kẹ́ ni o. fasabura mọ́kọ bá lẹ̀ yẹn ṣe sùúrù. fasabura mọ́kọ bá fún yín lówó ẹ ṣe sùúrù. fasabura bẹ́ẹ̀ bá rí n tẹ́ fẹ́ ẹ ṣe sùúrù. fasabura bẹ́ẹ̀ bá ti rí n tẹ́ fẹ́ ẹ ṣe sùúrù. fasabura bẹ́ẹ̀ ni. lirọsi yẹtì wàhá ti sábà. ẹ wá lọ gbé mara pọ́blẹ́mù ni ẹ gbé mara ọlọ́run padà sọ́fù ẹ. fàmẹ́nà làlìmù náà fílẹ̀ àìṣe ìlà. mọ́ndàkọ àbíkẹ́tì ẹ lọ béèrè tán rẹ̀ yọ kọtẹ́rà fún yín. fàmẹ́nà làlìmù náà fílẹ̀ àìṣe ìlà.
afai se ma n gba n gba obere aye re lo da fun ni tai no e lo bere tan yo koto fun yi o je gbiri gidi ya fa ma na la limun fil aish illa wonder ka ya budila lo je alaja yo lo je alaja se ngba to bere lo da fun ni fa ma na la limun fil aish illa e lo bere tan won koto fun toju won ni la iko to de yan fa ma na la limun fil aish illa e to se balo bi fere o ti file di si nkan wo so le ni famana lalmuna fil aish illa oh afai gabi you le kaumi imbo ta di wori to ri nto fe te lati beda ye pe gbara ti mo deli oko ni mo ri nti mo fe lara mafi oko ferifa o ferifa afai baba oko ferifa tori system to babo oto nto ba le oto ni be ni system to an go lati ile yi oto nto ba le oko re oto oto ko le jora ran o se adapt ke li to baba nbe ya o mo wa le oko o wa fe ge ba ni se le o bo wa wa ni ah rara o rara o o gbe yin kale ni o gbe yin kale ni o gbe le o wa be ke bo le se yin bo le se yin yin won ba ma diju rin ni iwo na ya ma diju fa ma na lal munafil aish illa o mo wa le oko ta wa le oko o wa ge be ti se le baba re wa le oko ah o gbe yin le o gbe yin kale o be bo le ti se yin yin ni be ni bo le ti se ni arinu obini ti ma gbo gugu ya to won ba loko laye en ti o ni niyawo lehun to won se ni banle lohun fe olodun ni ma tare number 4 lo yan ma tare number 4 e ba be to lohun adua kan olodun gba ko gba kan no adua meji allah e ni banle olodun gba amon o ni fe le olodun gba yun allahu akbar asa ni fe ya o marun ah lai lai merin na ni o gba yun ah abi fa me na lal munafil aish illa malimu bayi ni ke ba ndan o bere ba ti se yayi ni fe yun le ba ti se ni ni o tele na fa me na lal munafil aish illa gabi yu li kaumi all right a o fa ti no tagaba aya la usa eh ya ba ya o beta le mi ko sa gbe ba la se ba ba nko o bere ba ti se yayi ni o pa adapt si o pa mo la bo ti ninu famana lal munafil aish illa awa joko regede in ko le fe ma la in se gbe igbo ti ma ri ni yo si ma da fun olo ni famana lal munafil aish illa popo bi to ba tin to kan ba fe ni ma fe ri yo ma da fun lo tomo tomo ni famana lal munafil aish illa talento wo li oko to ki gba to de be n to fe ran ni sin ri tani ma fi ko si oluwe ehe famana lal munafil aish illa eyawo eyan ki wo li oko gbara ko si ma ri n to fe baba wole oko to ori nto fe olodun da wo lowo ni allah famana lal munafil aish illa afa nikan enikan gabi you le kaumi eni oba le go foko to ba le go gabi you le kaumi obi to pon to wa lo won pon to won se bi ago gabi you le kaumi obi to pon to wa go foko gabi you le kaumi obi to ga to wa rere le pon oja mo kankan foko gabi you le kaumi obi to level le kene to wa lo won oja mo kankan gabi you le kaumi eni oba go o fatin o dagoba abi se bi gba to go foko re ogbon amo lo won ogbon eleyin no padu yo ri nto fe layi yo ri nto fe lata yesu re ko ba ti dali ke mo yo tori nto fe allah wa mi daru yawman e wole wo ke to le yawo mejeji wahidan fi khitlafihi ojo kan lojo aye I kan pa ara re ni ojo kan lojo aye wa ma kullu ayami li fata bi sawai gbogbo ojo te de ro layi ko lo dogba wa kan na fun yo ma yi ni wa ma huwa illa yawmu bu'sin wa shiddatin e lo gba ti o le gba to ba le e ma fi fonu pa ya ya ti baba yi àwọn náà ti jẹun tó le kọjá. bẹẹni ẹyin náà. yaabu bùsùn wá ṣe dẹtun. abayi nígbà tó kọrẹ bá fọmú òkè tó òru jọ kọlẹ kò ní bàjẹ fún wọn. bọ́lájí gàlàjì mà inú rí ọmọ dùn. ami bàkàrẹ ó sì pọ̀ sí kò ní parẹ́ máa yé la kó làkọ́ ẹ̀ lajì àgbà. àmì ìhùwà ìlà yaabu bùsùn wá ṣe dẹtun. nígbà tó kọrẹ bá fọmú òkè má fi fóònù pa yàrá ti bàbá rẹ. ya ma yo si jeri re ola bo si lowo be ni to ra won kokan ti soju mi ri ndo ti gba mi se mi o to se la ri ba ti yawo mi okun emi lo kun ma se lo re yi na araja ti le bada o ti de emi na ma kun won fe pe nbe ni araja lausa wa ma huwa olohun ni ba mo ipa ile kun pelu gbo olohun yàwó mu bó o ṣe ń wá ṣe dẹ̀tẹ̀. inú yóò máa dùn ẹ ní kábọ̀ bẹ́ẹ̀ tó ṣe. wàyà o mú sùúrù orí máa ń ra ìta ń wà rọ̀ ká yìí. ń jẹ́ tó àwọn ọmọ bá pè ọ́ ẹ̀yin yáyàwó ẹ̀dá kẹjá àwọn ọmọ yóò gbélé ọkọ.
wa si kan ti jade sita lo ra be ni nbe lodo albarika loja ke la ko le wa si na ya yawo ti ogbadun ati ya ko to siere kadun la ti se ke la ti won wa nta bayi topic re nu wa ma huwa illa yawmu buzin wa shiddati be ni wa yawmu sururin marata wa rakhai omo wa ki mama re o pe ya yawo hello mami kilo si o ma mi mami ara si da ko ni be ni mo kilo se le na iya ko mi o dunu si mi rewind ke se ti reyin gbo daada iya ko mi o dunu si mi ah olo mama je nsagba iya ko ri o dunu si olo wa nsunkun ha olon ko feriji ya baba re iroru mi lopa ha ha iya ko re enu le yi ah wa mi huwa mo ba gba lulu elu ra ya la so la bale ko joko le joko le bale yi mi le leri wa mi huwa illa yamu buzin wa shiddatin iya ya wo gidi ko ni so ba fa ko fa mare nyo to mare ba ko to lohun ori ona ko ohun si ri ori ya ko so fun pe wa aye ra lika mare mi o wa nu o ti se mi na ri emi na ko mo wa yo na won to bi oko mi ni bo si wa yo na oko mi ni wa bo se ri ona ko re ba o ba ri ona ko ro ni yorun emi to bi la ilaha illallah Anabi Muhammad sallallahu alayhi wa sallam yobu anabi dada sallallahu alayhi wa sallam nda wati ma soko wadu anabi anabi ni kilo si o oni mo si oko mi ali mo wa tawafu re o be ali nigba 71 times owa lo ti pari owa denu e ko denu e mi omo won ba gba to ko mi fi binu si mi so te mi o ti baje lodo olohun la ilaha illallah e o baba re anabi ni fatima e kini fatima e keji fatima to ba ku leni ti ori yonu oko re emi muhammad ni kiru si ola la ilaha illallah sallallahu alayhi oni kan lokulo wa nabi papa de ko leri kai la yi tawa yi e ma fa de ko mo leri mo e ti lo gba kon kaja te ma lo di mu le oko mo yi te fun ja te fun oko to lo te ka won boys lo e ma lu oko yi e lu baba ko ni won lu baba mi yo mo po obi le mo obi le nu kini ito asa won fi pa ya mi won gba iya ko mi le ti ba ito asa pa le ni o si gbe ti jade aye yun o si mo e tedi mo e tedi mo mele wa mi huwa won ti lo won ri ona ko ni ba o ba ri ona ko ni ri temi na illa yamu bo si wa se dati won na to binu si ni le be oko re ko yonu si oni ama won ya ya wo ti ogba ni yo de pe soko re ibe ri ya ko ya ko to si ere eh ese ti omo re o se ti omo to bi ti oni po hun ri e ba bi awon omo re ba se nti o to yo mo roju e yo roju e ki la ilaha illallah ta ti ayin lo geri ali mi gbe lanta e wa ri ya ko ya wo ti o bo se ile ku leri ese to ya wo omo re ese to ti be yo ma wa sadua to olohun ni gba yo ko yo ke wo ke bayi leyin ile ku ti ni sadua yo ma fowo re ri omo to ti dawo ti o si nkan kan be mo omo to ti di omo to ti tan ya ma kwalo mo sa wolo mo ti rasidi mu kan be mo rasidi ati yo ni kale le omo mi ola ni ma sere ibi ti o ko si lo ndehun ye omo ti o si kankan be mo wa mi huwa illa yamu buzin wa shiddatin omo kila mbo wara awola sala wa ya omo sururi marata wa rakhai meji meji ran nigba ya o meje en soro yeri wa mi huwa eba illa yamu buzin wa shiddatin e ma lo gba to le ti nkan le to le mara won die to ba le mara won e ma le je wa shiddatin ati le koko mo ti meji wa ya omo sururi e si ma lo gba to ma derun igba marata wa rakhai ati de ko ati dunu meji olohun bo se dede yin amen e ba sa mi to do olohun amen e wolewo ke to lo e wolewo e wolewo ke to lo wa si mi o le po o ti do ati gbo abayi baba ka wolewo ka to lo ke to lo topic yin na nu bo ti mo nu aba ti le so igi foko yin e wole baba yin opo nkan yin tan be o ti tan ni albarka yin otani mi gbigba dua yin otani beni aljanna yin otani beni aljanna yin otani beni jahannama yin otani beni oribu yin otani beni orire yin otani beni afodoko yin loku gbigba dua yin tan ni odoko yin loku si olohun je albarka amen e dagbe tewo ilo te lo e ni pada wa yin mo amen e sa mi fun wa amen e si ni lo poso are ni orewe amen e ni loyan ni rorun amen e ni bi omo ale romo amen e ni bo lori igbo omo amen oloride le bi oloride le yin na e si ni albarka to buhaya ola amina kake annabi baba ola amina amen ola amina amen maria ba ori olohun ti wan wan ti wan wan iyawo ojojo lo wan ni ile oko ya ikiyan kake annabi baba e ma ti filu si awa re ja lo iyawo ojojo lo wan ni ile oko ya
ori ni o mu lo iyawo kole jere omo oni ejo olaroye omo nkaya soke awon to bi e mejeje fi won la ya bale ali janna ni le oko to ba joko je ile ina lo je ba won ala igbora gbogbo bi lo dide won ni le oko ya maria ba maria ba ya